Hotel and Suites ìgbàládùn yìí ti dé. Lábẹ́ aláṣẹ Rabiu Solomon Aládé, àjòbí ilé kájàyé bí ọba, àjòbí ilé tó fi ní lọ́kàn balẹ̀, ẹ̀túyáyá kẹ̀túyáyá kẹwàá jàyé ọlọ́ba. Bẹ̀fẹ̀ jàyé bí ọba, ẹ̀fẹ̀ jàyé bí ọba, bẹ̀fẹ̀ fara nísìn, ẹ̀fẹ̀ fara nísìn. Wọ́n mọ Hotel and Suites ní ẹ lọ, wọ́n mọ Hotel and Suites ní ẹ lọ, ẹ̀túyáyá kẹ̀túyáyá o kẹ́ máa bọ̀ níbẹ̀ o. Àtọ́tún arẹ́rẹ́ o, àtọ́tún ọmọ alárẹ̀ẹ́rẹ́, agbẹ́kìnì ọ̀hún dé o, ìgbàládùn tó yọrantí tí ó láfiwé, ilé gogoro àwò sí fìlà ni wọ́n mọ Hotel and Suites ní jẹ́, wọ́n mọ Hotel and Suites ní àgbàyanu nílé ọ̀hún ó yọrantí o, ní nọ́mbà 41 Abẹ́òkúta street opposite Sango garage ní bóyá ń bọ̀ láti Èkó ní abẹ́ ń bọ̀ láti Abẹ́òkúta. Ilé ìtura láyì lẹ́gbẹ́, ilé ìtura láyì láfiwé, bẹ̀rẹ̀ láti àwọn yàrá wọn tó jojú ní gbèsè pẹ̀lú ẹ̀rọ amúlétutù, ibùsùn tó tuni ní lára, kílẹ̀ ń wá ní wọ́n mọ Hotel and Suites tẹ orí o. Ayé wo lẹ fẹ́ jẹ́ ní wọ́n mọ Hotel and Suites tẹ orí jẹ, ayé lọ́ba lọ́ba, ayé ládéládé, ayé lóyè lóyè tẹ́ ò lè rí jẹ níbí kankan àfi wọ́n mọ Hotel and Suites. Ìfẹ́ la fi gbé kalẹ̀, tayọ̀ àtìdún la fi pilẹ̀ rẹ̀, ẹ̀túyáyá kẹ́ ẹ̀túyáyá o kẹ́ mọ̀ bọ̀ ní wọ́n mọ Hotel and Suites ní gbọ̀ngàn àríyá tuntun ń bẹ níbẹ̀ tí ó lẹ́gbẹ́, ó wà fún gbéyàwó, ìkómọ, engagement ní sẹ́mínà lẹ́fẹ́ ṣe àtàwọn ìpàdé lọ́lọ́kan òòjọ̀kan pẹ̀lú àgbè ìgbọ́kọ̀sílẹ̀ rẹpẹtẹ. Ilé ìjẹun tó dáná tún bẹ́ẹ̀ níbẹ̀, a máa mú oúnjẹ wù yín lọ́jọ́kọjọ́ nígbà gbogbo, kò sí oúnjẹ tẹ́ wádé bẹ́ẹ̀ tẹ́ omi o. Tẹ̀rítọ̀ yàyà làwọn òṣìṣẹ́ wa fi ń dàlejò lóhùn, àwọn òṣìṣẹ́ tó mọ̀ṣẹ́ wọn bí iṣẹ́, ìrọ̀rùn yín là ń mú wa. Wọ́n mọ Hotel and Suites ní bá àti klọ́ọ̀bù ń bẹ fún gbàládùn yín, iná gbogbo ní gbogbo ìgbà, ẹ̀rọ ayélujára, ibi ìtura ayélujára, ìfọkànbalẹ̀ fárìnrìn àjò, ibi ìwúrí fáwọn tó fẹ́ ṣàríyá, ibi ìdésí fún gbogbo ẹni tó fẹ́ ṣiṣẹ́ ọpọlọ, fónílé fàlejò, fọkùnrin fóbìnrin, èrò òpó èrò òjò, èrò gúúsù èrò àríwá, èrò ìwọ̀ oòrùn, èrò ìlà oòrùn, ẹ mọ́ bọ̀ ní wọ́n mọ Hotel and Suites ní wọ́n mọ Hotel and Suites ní ilé gbogbo wa wò sí fìlà, ìdáàbòbò yín jọ wá lógún o, torí ẹ̀ ìdáàbòbò wa ò láfiwé, security tó tight, ìfọkànbalẹ̀ yín jẹ́ wá lógún, àjòbí ilé sani wọ́n mọ Hotel and Suites tiwa kò sẹ́lẹ́gbẹ́ wọn. Ọ̀gá ni master lọ́jọ́kọjọ́, ọ̀gá ni master lọ́jọ́ gbogbo, lábẹ́ aláṣẹ Honorable Rabiu Solomon. Honorable Rabiu Solomon gangan ló sọ wípé àwọn gangan lálámójútó wọ́n mọ Hotel and Suites, ní pé kẹ́ ẹ̀ mọ̀ mí kan rárá, kẹ́ ẹ̀ fọkàn balẹ̀, kò sí jàǹdùkú, kò sí jàgídíjàgàn, torí retired officer gangan làwọn gangan àtàwọn àtìyàwó wọn. Kájí ó pẹ́ lórí o, Honorable Rabiu Solomon aṣíwájú Lápòrú Jẹ̀bú Kingdom, bàbá mo ní kẹ́ẹ̀pẹ́ o, ṣe tún wá fẹ́ gbọ́, retired officer ní bàbá, retired officer tún ní yeye wa yeye aṣíwájú Lápòrú ti Lápòrú Kingdom. Honorable Rabiu Solomon Aládé ńlẹ́ o, ńlẹ́ ọmọ Lápòrú, ọmọ ògbówó musa, ọmọkùnrin ẹran níní o, ọmọkùnrin jẹ́ ọmọ ẹkùn sọ
sọ ọmọ abẹ́tí erin fẹ́ràn ọmọ atẹrin fà lọ ọmọ òdásán lè joyè ọmọ olóyè méjì takọtabo èyí tó jẹ nílé ìyá tó tún jẹ nílé bàbá tó bí lọ́mọ gangan ẹ̀yin lọ́mọ olóbì kan wọ́wọ́ ti rí wọ́ ọmọ olóbì kan wọ́wọ́ ti rí wọ́ ọmọ olóbì wọ̀wọ̀kọ̀ ẹ̀ bá ọ̀nà èyí tó bá ṣàánú ẹni àwọn sápò ẹni èyí tí ó ṣàánú ẹni àwọn ṣẹ́gi oko ọmọ ẹranko àróhùn mú jẹ ẹ̀kú oríire tó ní o àtàjèrè lẹ́wọ̀n mọ̀ ta àtàjèrè lẹ́wọ̀n mọ̀ ta wọ́n léèyàn níbẹ̀ lẹ́yìn owó tòwó fi ń kéyeye gbèsè Adétutù mo kí yín o retired officer yèyé aṣíwájú lápòrú Jẹ̀bú mo kí yín mo kí yín mo kí yín kí yín àjẹpẹ́ ayé lágbọ́wọ́ lóhùn ọba ẹ̀dùn bá ń káwọn olú ọmọ tẹ̀ẹ̀bí látòrí barista Fọláṣadé tó fi dórí ọ́fíìsà Ọbáfẹ́mi àtàwọn ìyàwó wọn tó fi dórí ọ́fíìsà Tiwalọ́lá Chief Adétọ́lá mo kí gbogbo yín pátápátá àṣẹ́sílẹ̀ yìí ó wá ní dáwòrò lọ́lọ́lọ́hùn ọba níre níre làbátàre níwájú níwájú la ó mọ bá yín lágbọ́wọ́ lọ́hùn ọba ìrẹ́ ọmọ Ìjẹ̀bú ọmọ èrè ní ìwà ọmọ èrè ní ìwà ẹ̀yin lọ́mọ alágẹ̀mọ mẹ́rìndínlógún ọmọ aládìyẹ òkòkò mọ̀gà yìí ti fẹ̀yìn ẹyẹ bí àwọ̀ kìgbìnkìgbìn ọmọ adìyẹ gbòòrò pọ̀ lélẹ̀ ara òrokùn ara òrodìyẹ èrò ògbó èrò odò mo ní ẹ̀túyàyà kẹ́ẹ̀mọ́ bọ̀ ní wọ́n mọ́ hòtẹ́ẹ̀lì àǹsùtù tiwa ọ̀gá ni mástà lọ́jọ́kọjọ́ ọ̀gá ni mástà lọ́jọ́ gbogbo wọ́n mọ́ hòtẹ́ẹ̀lì àǹsùtù ìgbàládùn yìí ti dé lábẹ́ aláṣẹ Rábìù Sólómọ́nù Aládé àjòbí ilé kájàyé bí ọba àjòbí ilé tó fi ní lọ́kàn balẹ̀ ẹ̀túyàyà kẹ̀túyàyà kẹwàá jàyé ọlọ́ba bẹ̀fẹ̀ jàyé bí ọba bẹ̀fẹ̀ jàyé bí ọba bẹ̀fẹ̀ fara nísìn ẹ̀fẹ̀ fara nísìn wọ́n mọ hòtẹ́ẹ̀lì àǹsùtù ní ẹ lọ wọ́n mọ hòtẹ́ẹ̀lì àǹsùtù ní ẹ lọ ẹ̀túyàyà kẹ̀túyàyà o.